Hello, my beautiful people. I'm back again like I never left. Okay, so if you've been to my house in the last 5-6 days, please, I want you to go have yourself checked out. I have COVID. Tí àwọn èèyàn rò pé ó ti kúrewé lórí COVID-19, Kinní ọ̀hún ò mà tí ì kúregbò, àfi kí alára ó ṣọ́ra o. Gbajúmọ̀ òṣèré tíátà ní Queen Sherifat Oluwa tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé ló tún já àwọn èèyàn sí o, tó sọ pé COVID-19 ṣì wà dáadáa o, kí alára ó ṣọ́ra ẹ̀ ní nítorí àìsàn òun náà ti kọlù òun o, kí kálukú ó lọ ṣe tẹ́ẹ̀sì kí wọ́n bá tún kó jombo. Tẹ́ ò bá gbàgbé, lára àwọn òṣèré tíátà tí wọ́n ṣe dáadáa ní Nàìjíríà àti lókè òkun náà ni Queen Sherifat Oluwa. Arẹwà ńlá ni o, bẹ́ẹ̀ lọ́jọ́ tòun náà ti pẹ́ dáadáa. Tá a bá ń sọ nípa àwọn ọmọ kéékèèké ọjọ́ wọn àná tí wọ́n ṣe tíátà ṣùgbọ́n tí wọ́n ti dàgbà ọ̀jẹ̀ báyìí nídìí iṣẹ́ sinimá. Fídíò kan ni Queen Oluwa jù sórí ìkànnì Instagram rẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé báyìí náà ló ti sọ sórí afẹ́fẹ́ o. Obìnrin náà ń ṣàárẹ̀ o, COVID-19 ló sì kọlù. COVID-19, baby. Anyways, please, to those of you, tẹ́ máa wá gbálẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn jọ, ẹ fún mi lẹ́wà gan-an. Hopefully, ẹ sì gbé wá gan-an pọ̀ mọ́ COVID. Ẹ jọ̀ọ́ ẹ lọ ṣe test. Ẹ lọ ṣe test, ẹ take ara yín out, please. I wish you all the best. Continue to wear your mask, wash your hands. I got it. So, please, go have yourself check out. Thank you. Bẹ́ẹ̀ làwọn ará ẹ̀ tí wọ́n rí ohun tí ó jù sórí atẹ́gùn ètí wọlé àdúrà o. Àdúrà làwọn Madam Ṣajẹ, Síkírátù Síndodo, Ọlùwẹ̀ Adémọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń ṣe o, tí wọ́n ń bẹ ọba Aláwùrábí kó ètè mu ní àràdá. Bẹ́ẹ̀ lobìnrin onítíátà yìí sọ kinní kan o, ó ní gbogbo àwọn tójúbọlé ẹran ìyá kan tí wọ́n ti ń wọ̀ wá láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn kí àwọn náà ò lọ ṣe tẹ́ẹ̀sì o, nítorí òun ti ní Kófíìdì, ó sì ṣeéṣe kí wọ́n ti kó kinní ọ̀hún lọ́dọ̀ tòun látara ẹpẹ̀lẹ́ńbẹ̀ ohun tí wọ́n ń ṣe kiri níbi tí wọ́n ti wá gàárì àti ẹ̀wà káàkiri ilẹ̀ Amẹ́ríkà. Àdúrà tiwa ni pé ọba tó ní ìwòsàn kó ètè bá wo Hajiya Sherifat sàn, kí màmá oyin ó dìde nílẹ̀ kébé, kí ọmọ Olùwà akọ̀sà má kọgun ọba ó lè máa bá fàájì ẹ̀ lọ lórílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé.